Why? Èmi ló kí ló gbàdo kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ mi báwọn. O lè fàyà rẹ kó fi délẹ̀ kó fi dọ̀bálẹ̀ fún mi ni. Bàbá bò ní ṣe kí yín ọ̀nà yìí tí ń ṣe ń wọnú yín jáde lórí kejì náà àbí bò ní ṣe kò yé mi sí. Èmi ló ń bá sọ̀rọ̀ báwọn. Bí bò bàbá o. Èrè rí ọ̀dà ni. Ó sì wọ́n mi dáadáa. Ọ̀bẹ máa sọ báwọn àgbàlagbà ní ṣé mo yẹ̀yẹ́ yín ni àbí ò lẹ fẹ́. Yín fẹ́ wẹlé yìí o ilé ọjọ́ ajé. Tán bàbá rẹ̀ lẹ̀. Bàbá mi bí bò ṣé bàbá mi ló kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ni èwo lẹ́ ń ṣe ń bàbá. Ọmọ ẹlẹ́jà láì fi yín o. Bàbá lásògùn kà mọ́. Ẹ̀yin tẹ́ jẹ́ ká ẹ̀ níyé mọ́ béèrè. Bíbó bàbá yín kánjú ńlọ bó ti wí pé bíbó tó mú báwo ló máa wí lọ. Bíbó máa wí lọ bẹ́ẹ̀. Bíbó àní o máa wí bíbó lọ. Báyà bí báyìí ní gbà ìwọ níbo ṣé o sì súnkẹrẹ fàkọrọkọ lọ́nà yìí. Ìfẹ́ kẹ́yìn kankan dín lọ bí ṣe ń lọ yìí. Ntọ́ ọba dé ọ̀pá dé. Ọba kí ni bá yín rà bọ̀. Má bàbá ra nǹkan kan bọ̀. Ẹ ṣé o abẹ́gbà ó dàbọ̀ o. Ṣé sáré. Ìdọ̀bálẹ̀ ta ni ó fi rọrùn dọ̀ ló wá fi tipátipá dọ̀ ọmọ àlè. Mixed by Uzzyking. Bàbá mi ẹ dákun ẹ hùwà rẹ ẹ rántí pẹ̀sán rẹ̀ máa dé o bálọ̀ àbọ̀ ń bọ̀ kò sì ní jẹ́ yìí nìkan mọ́. Bàbá mi ẹ dákun ẹ hùwà rẹ ẹ rántí pẹ̀sán rẹ̀ máa dé o bálọ̀ àbọ̀ ń bọ̀ wá kò sì ní jẹ́ yìí nìkan mọ́. Mo ti ní òye máa yẹ gẹnu ṣé ohun tí ń bá ṣe Àjọkẹ́ ó mọ̀ pé òun ń bẹ ògùn sí wa ohun tí ń bá ṣe àṣegbé. Mo ti ní òye máa yẹ gẹnu ṣé ohun tí ń bá ṣe Àjọkẹ́ ó mọ̀ pé òun ń bẹ ògùn sí wa ohun tá a bá ṣe àṣegbé. Ọmọ ẹni tó sọnù lábúlé tá a wá ta ò sí rí o. Mo rí ilẹ̀jẹ̀ òjò níjẹ ká tẹ̀ ń sọ wí fọ́mọ òkìyìn o. Tẹnita ní bàbá rẹ̀ nílẹ̀ yóò tó mọ bí sọ pé kẹ ìyá yín o. Ẹ̀sìn tá a láṣẹ kó máa rìn lọ tọmọ lọ́mọ fi rìn wọ́n gbó. Bàbá mi ẹ dákun ẹ hùwà rẹ ẹ rántí pẹ̀sán rẹ̀ máa dé bálọ̀ bọ̀ ń bọ̀ wá kò sì ní jẹ́ yìí nìkan mọ́. Báwo ló ṣe rí mi Sekinat o jáì? Báwo ló ṣe rí mi Sekinat ṣó ń sọ mi kiri lábàáyé ni? Ìwọ náà wá gbọ́rọ̀ tó sọ ọmọ tó bá ní ẹ̀kọ́ ilé o. Ṣó yẹ kó máa ṣàrí fún sẹ́ni tó tó bàbá rẹ̀ gan bí? Ó ń pẹ́ jọ ó ń pẹ́ mo ló ń pẹ́ gan ó ń pẹ́ tó tó rìn wọ́gbó. Mo ti ní òye máa yẹ gẹnu tí ń tí bá ṣe Àjọkẹ́ ó mọ̀ pé òun ń bẹ ògùn sí wa ohun tá a bá ṣe àṣegbé. Ṣé rántí ẹni tó ralẹ̀ lọ́wọ́ yín o tẹ fagídí gbalẹ̀ ẹ̀yìn o. Ó sanwó fún yín yẹn sì tún gbèlè síbẹ̀ sì tún gbalẹ̀ ní tipa o. Ẹni ẹlẹ́ni bínú ẹ̀ sì sọ fún pé tó bá lè lórí ilẹ̀ ẹ̀yìn o. Dandan ni kó yaṣọ ọmọ rẹ̀ lọ́hùn ẹ̀ má jẹ́ ń júwe rẹ̀ fún yín o. Òun ni wèrè tó wà lọ́jà yẹn ṣe mọ̀ wípé wèrè rẹ̀ fi jìnnà o. Nínú àwọn wèrè tó kù lábàáyé o ṣé kò yẹ kẹ́rì ọkàn jẹ́ yín o. Ká lọ bá lọ àbọ̀ ń bọ̀ wá o. Bàbá mi mọ̀ ń ké ká lọ bá lọ àbọ̀ ń bọ̀ wá kò sì ní jẹ́ yín nìkan mọ́ o. Bàbá mi ẹ dákun ẹ hùwà rẹ ẹ rántí pẹ̀sán rẹ̀ máa dé bálọ̀ bọ̀ ń bọ̀ wá kò sì ní jẹ́ yìí nìkan mọ́. Mo fẹ́ kí ẹ dá mọ̀ ní ifá pẹ́ni bájú mi lọ òṣòtọ́ o. Kò yẹ ká bàrù ẹni náà jà tóró lè dùn nínú sí gbó. Ó ní kí ni wọ́n ṣe mo sì fi hàn pátára ń bẹ bí ìyẹ̀pẹ̀ ni o. Wò. Mo ti sáyà ọdún tí ó lò níbẹ̀ fún ọ kó lórí 6 ọdún o. Tínú ẹ bá bí mi mò ń kìlọ̀ o. Dáì tínú ẹ bá bí mi mò ń kìlọ̀ mo lè ní kó tún lẹ́gbẹ̀rún ọdún o. Mo ti ní òye máa yẹ gẹnu tí ń tí bá ṣe Àjọkẹ́ ó mọ̀ pé òun ń bẹ ògùn sí wa ohun tá a bá ṣe àṣegbé. Ìwà ìkàlẹ̀ yìí ó bàbá mi ẹ sì jáwọ́ ní ìbẹ̀nú ẹ̀gbọ́n. Ẹ rántí pátákóró wọnú àjò kò má lè kọ́mọ rẹ̀ wọlé. Bẹ́ẹ̀ sọ káìkàì ta ló ń sábẹ̀ fún ẹ̀kan o. Ẹyin ojú mi mà ló jẹ́ o. Lójú burúkú kan bá o ẹ̀ ò fífọ́ ni wọ́n fọ́ dànù ni o. Atakóró tèmi wọnú àdó mo sì tún fọ́mọ pọ̀ wọlé o. Mo ti ní òye máa yẹ gẹnu tí ń tí bá ṣe Àjọkẹ́ ó mọ̀ pé òun ń bẹ ògùn sí wa ohun tá a bá ṣe àṣegbé. Ó ti sá pé wọ́n mú o. Onígbẹ̀ ìdájí ó mọ ọmọ tí ayé dáràn ó kẹrin láǹdí ó kọ́rọ́ lọ nírú o. Àkùtè ti mú ẹ lọ́wọ́ àdó yín ṣáàtì ẹ̀dá àdó ikú ìrè àdó tí ó lẹ́rọ̀ oníṣẹ́ tó ń ṣe o onílọ́jọ́ iṣẹ́ rẹ̀ àdó omi ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ o. Ọ̀run làlà máa yàgbẹ́ lọ sọ́run o. Ṣòro ṣàṣà ìgbẹ́ gbúrúgbú.
gbà mí Sekinat kí ló ṣe ikú kì í bọ́ mẹ́ta lójú ràn kí ló ń ṣe é gan Sekinat àìbọ́kùn ẹyẹ lórí kẹrùn bírí lológo dẹ̀ máa jí ikú kì í bọ́ mẹ́ta lójú ràn ọmọ mi ò ní dún láíláí. bàtà sílẹ̀ lẹ́yìn Sekinat táì bàtà sílẹ̀ lẹ́yìn Sekinat ibi tó ti wá mo dẹ̀ fẹ́ rí kurukuru tó ń bẹ yàgò lọ́nà mo fẹ́ mọ bí ọfà yìí ti wá o. ikú kì í bọ́ mẹ́ta lójú ràn ikú kò ní pẹ́ta lójú ràn láíláí. ó ti wẹ̀ ẹ dákun ẹ gbà mí ẹ dákun ẹ gbà mí ẹ dákun ẹ gbà mí ẹ bá mi wò ó ẹ bá mi wò ó ẹ dákun ẹ bá mi wò ó. Kò kàṣe ra rẹ̀